àwọn tó ṣe gudugudu méje láàrin àwùjọ ó yẹ ká lè kí wọn ká lù wọ́n lọ́gọ̀ ẹnu bí mo ṣe wí wọ́n ń ṣe bẹbẹ ẹ lè máa béèrè pé àwọn wo ló ń ṣe bẹbẹ gbogbo èèyàn pátápátá tá a bá ti yàn sí ipò wọ́n ń ṣe bẹbẹ ni ó lè jẹ́ yín ó lè jẹ́ mi ó sì lè jẹ́ ẹnikẹ́ni ṣùgbọ́n lónìí àtúntí wá fẹ́ kán sí agbami ètò wọ́n ń ṣe bẹbẹ ní Radio Lagos 107.5 FM tiwantiwa Peter Ọ̀làdélọ́lá Yínká lórúkọ tèmi kébìsì bò ní. bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa àwa náà ni àwa kọ́ ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè ni lọ́sàn-án tèmi a tún ti lọ gbé àlejò tá a ti ń pariwo fún yín wípé àwọn ni wọ́n máa jẹ́ àlejò wa lọ́sẹ̀ yìí wọ́n ti wà pẹ̀lú wa bàbá wa Honorable Architect Lanre Okunlola tí wọ́n jẹ́ aṣojú fún agbègbè Surulere Constituency 2 àwọn ni àlejò wa lé èmi kẹ́ lè mọ̀ pé lóòótọ́ àti lódodo wọ́n wà pẹ̀lú wa bàbá wa ẹ bá wa kí àwọn èèyàn wa nílé. mo kí gbogbo àwọn èèyàn wa nílé tó ń gbọ́ wa nílé tó kó Mr. Peter àti Bisi ẹ káàbọ̀ sórí ètò. àwa náà kí yín káàbọ̀ sí orí ètò Honorable Architect Lanre Okunlola tí wọ́n jẹ́ aṣojú ẹkùn ìdìbò Surulere kejì nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa tó ń bẹ ní Àbújá àwọn tún ní igbákejì alága ìgbìmọ̀ tó mójútó àwọn ìrànlọ́wọ́ tó wá láti ilẹ̀ òkèèrè ẹ̀yáwó ni o àti àmójútó ọ̀rọ̀ gbèsè nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àbáwá akínkù iṣẹ́ ẹ ti ká ṣe kókó mọ̀ yín ta ni Honorable Lanre Okunlola. èmi ni ọmọ yín Lanre Okunlola tó ń represent Surulere 2 Federal Constituency in the House of Representatives. Ní Abuja our members 360 ni wá and wọ́n dẹ̀ fi wá sí various committees èmi ni deputy chairman foreign aid loans and debt management fún house. tabaníkàwò báwo ni ìrìn àjò yín lágbo òṣèlú. ṣẹ́rí pé mo mí kanlẹ̀ ìṣèlú ó ṣe pàtàkì fún gbogbo wa ṣe mọ̀ pé a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti lé politics la máa play nílé náà between ọmọ ìyàwó ó ṣe pàtàkì kí gbogbo wa mọ̀ play so that gbogbo yẹn family first then àwa wa mú lọ sí agbo tí gbogbo wa wà ìyẹn ni pé your ability láti lè mix gbogbo tendencies together ṣe mọ̀ pé gbogbo tendencies làwọn òṣèlú máa ń rí àtorí tútù àtorí gbígbẹ gbogbo ẹ̀ náà la nílò òṣèlú but your ability to be able to bring all these tendencies together ó máa ń ṣe pàtàkì láti show leadership because àwọn abẹ́ṣẹ́lú wa ń sìn bí ọmọọṣẹ́ yín la jẹ́ we are your servants and your voice to be heard and ibi tá bá ti dìde ní chambers Surulere la kọ́kọ́ máa pè and gbogbo àgbáyé máa gbọ́ pa Surulere through us so we are the voice of the voiceless ṣe yóò dẹ̀ ṣe pàtàkì téèyàn bá wà nínú position báyẹn kéèyàn rántí ilé pé ilé la ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí ilé ló bá ní essence so that gbogbo nǹkan tá a bá ń ṣe náà ká máa rántí pé àwọn èèyàn wa tá à ń protect interest wọn is their interest first in making sure pé gbogbo nǹkan tó ń jẹ́ development in terms of policies a lè máa ṣe àtòfin tó máa fi mú lu Surulere 2 Federal Constituency kó dàbí ibi tí gbogbo àgbáyé máa gbọ́ and in that process náà àwa náà ń wò pé kí lè la lè ṣe fún community wa tó máa dàbí pé wọ́n máa gbòòrò community wa a ti ṣe bill tó dàbí establishment bill tó wá dà pé ó máa fi ran community wa lọ first one tá a kọ́kọ́ ṣe tó ti pass through second reading very soon ó máa lọ fún public hearing ní Federal Colleges of Education ní Ìjẹ̀ṣà so tíyẹn bá wà gbogbo informal sectors wa náà a lè develop ẹ̀ and the second one which is also an establishment bill is the Federal Medical Center Orílẹ̀ òun náà ti lọ sí second reading wọ́n dẹ̀ ti pass ẹ̀ so very soon wọ́n lọ fún public hearing so mo máa rọ
authority wa àtàwọn òjòyè wa àtàwọn lọ́balọ́ba wa kọ́ bá wa gbárùkù tì so that tí tá bá ń ṣe public hearing yẹn ìyẹn náà lè lọ bá ṣe fẹ́. So gbogbo àwọn nǹkan báyẹn náà ni à ń gbé ṣe. Interestingly ní ọdún kan tá ti wà ní house nsìn a ti present 15 bills in the floor of the house, so ìyẹn náà ń lọ bẹ́ẹ̀ as lawmakers we make sure that our náà lè impact. Then so many economical bills náà tá ti ṣe tí ẹ máa gbòòrò ẹ̀ very soon tó máa lè help leader wa bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, President of the Federal Republic of the GCFR, so that ló máa help wọn láti lè ṣe gbogbo àwọn nǹkan ribiribi tí wọ́n fẹ́ ṣe. So gbogbo yẹn là ń ṣe. Then in terms of prevailing situations tá a ní ìsìn, kí ni àwọn nǹkan tá a lè ṣe tó máa dàbí palliatives tó lè cushion àwọn effects tó bá dàbí pé àwọn communities máa benefit. À ń ṣe several empowerments tó wá dàbí pé àwọn ìyá wa àwọn ọ̀dọ́ wa wọ́n á lè benefit, àwọn náà á lè dá business tí wọ́n lẹ̀ so that ìyẹn náà á tún máa lè cushion àwọn effects yẹn. The long term goal is to be able to establish institutions tó wá dàbí pé á lè assist every one of us in the community. Ẹ ṣé bàbá wa ikú ṣe níbi tẹ yà sí ẹ̀mí ò tí ì fẹ́ lọ́bẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ìgbọ̀ngàn lè gbé mi yà sí agbègbè yẹn báyìí. Táwọn èèyàn wa bá wá sórí ètò wa ní wọ́n ní ká ṣe sùúrù ká ṣe, ṣùgbọ́n Ọlọ́run wa bá wa ṣe lénìí nínú àwọn tí àtàbújá lè ti wá. Ẹ jọ̀ọ́ kí ni iṣẹ́ tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ní kẹ́ jẹ́ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà, tó ní kẹ́ jẹ́ fún àwọn olùgbé Èkó pàápàá jùlọ Surulere níbi tẹ́ ti jẹ́ aṣojú fún? Kí ni tí ẹ̀yin náà fẹ́ sọ fún wa lórí ètò tí wọ́n ní fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé bàbá irọ́ ò dáa kò fẹ́ẹ̀ dẹrùn. Ẹ jọ̀ọ́ kí ni wọ́n ní kẹ́ sọ fún wa? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu visionary leader ni wọ́n, èèyàn tó máa ń rí ọ̀la ni. Ṣé rí ibi tá a ti ń bọ̀, àwọn situations tá a bára wa ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. So in that phase wọ́n ní ká sọ fún yín pé short medium long term. Short term ń sì ní pé báwo làwọn ṣe lè cushion gbogbo àwọn effects, and it's trickling down in the sense that government in itself has looked at it pé what are the palliative measures that can be put in place that will go from federal to state and local government, and part of it ni the Supreme Court judgment on local government autonomy. Tí gbogbo àwọn the 3 tiers of government tó bá ti ń ṣe the needful, pressure lórí federal máa reduce and dividends of democracy àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa benefit. Ilé ẹ̀ náà lẹ rí lẹ́yìn tí chairman ń ṣe cash palliatives fún kìíní so that gbogbo ẹ̀ máa trickle down. Tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀, emphasis tẹ́ bá wo agenda wọn, renewed hope agenda, agriculture is a key factor tó wá dàbí pé food security. Bàbá president dìdì gbé ministry yẹn lẹ́ni food security, because tábà ti lè ṣe yẹn, tábà ti leverage on food security, every other thing our more sustenance. Ó kàn dàbí pé epo yẹn ti jẹ́ ká wà bóyá laid back or lazy ni and all that, but every other aspect tó yẹ ká ní tábà ti lè leverage on agriculture and several other things, nǹkan á bẹ̀rẹ̀ sí máa da, á bẹ̀rẹ̀ sí máa rí effect ẹ̀. So kí ká ní sùúrù ni, like president will say, let the poor breed, the poor must breed. So gbogbo ètò yẹn náà ni wọ́n ṣe àwọn other implementation lọ lábẹ́lẹ̀ tó wá dà pé tí gbogbo ẹ̀ tó bá jiná tán sí gbogbo aráàlú máa rẹ́rìn ni. Ẹ ṣé bàbá wa ẹ kú. Ẹ̀yin èèyàn wa ẹ má gbàgbé wípé àlejò tá là nílé ìní àwọn náà ni bàbá wa Honourable Architect Lanre Okunlola tí wọ́n ń ṣojú ẹkùn Surulere Constituency 2 ní agbègbè Surulere ìwábílé ìpínlẹ̀ Èkó. Ó dàbí ẹ ṣe ń sọ ìyá rí bẹ́ẹ̀ ṣe ń yànnà náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ́ ṣe ẹ̀yin náà gẹ́gẹ́ bí
aṣojú kí ni àwọn nǹkan tẹ́yìn náà ṣe gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe ń sìn wípé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti wípé kí ìdẹ̀kùn yẹn kó lè máa bá aráàlú kí làwọn nǹkan tẹ́yìn náà ṣe. Okay, so in the last 1 year, our north, in terms of physical infrastructures that assist the community, and she presently and shown 72 ọwọ́. Àwọn míì wọ́n ti fẹ́ parí, àwọn míì wọ́n ti bẹ̀rẹ̀. So 72 yẹn cuts across the 2 LCDAs tá a ní, and impact gbogbo ẹ̀ náà la àwọn aráàlú ti rí. Then a tún ṣe nǹkan tá a pè ní light up Surulere 2, solar lights. A ti ń ṣe solar light tó dàbí pé àwọn agbègbè wa tí ò bá ti níná, iná ń tàn níbẹ̀ ń sìn. Most of àwọn gbogbo àwọn air streets wa nísìn àti ní solar light. Àwọn tí kàn tí ní ó sì ń bọ̀. Then a tún wo àwọn nǹkan tá a máa ṣe bí ibi tí wọ́n bá need omi, because omi jẹ wá lógún gan. Àwọn industrial boreholes tá a fẹ́ ṣe, a ti ṣe àwọn kan, but a sì fẹ́ ṣe púpọ̀ náà, so that ìyẹn náà á lè help aráàlú. It's more of our commitment in facilitating development to the community, because tẹ́ bá wo agbègbè wa, flooding jẹ wá lógún gan, tó wá dàbí pé tí òjò bá rọ̀ báyìí gbogbo ọ̀dọ̀ wa ló máa kún. So road tá à ń ṣe, a make sure pé a ṣe standard drainage, tí a wá wò pé drainage yìí ó gbọ́dọ̀ dé canal, so that free flow of water á lè ṣe. And ìyẹn ló tún á mú mi fi ṣe bill kan ní floor of the house, one of the 15 bills about flood insurance management, so that a lè wò kí òjò yẹn tó rọ̀, a lè sọ pé a lè forecast pé òjò báyìí ló máa rọ̀, volume báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, kí ni compensation tá a máa fún wọn at pre and post flooding. Ìyẹn náà ń lọ ní house. So tí yẹn bá dé, àwọn flood managers, àwọn insurance ló máa take over compensations and all that. So kò ní dàbí pé government tún sáré kiri nǹkan báyẹn. So gbogbo yẹn á ti lọ lẹ́sẹlẹ́sẹ, so that àwọn aráàlú wọ́n á lè ní fọkànbalẹ̀. So gbogbo nǹkan tá à ń ṣe nìyẹn. Then for us, development ni. So gbogbo nǹkan tá a bá ní láti ṣe, I make sure pé à ń ṣe fún àwọn aráàlú in all the stratas. Employment náà à ń wo ìyẹn náà, kí Ọlọ́run bá wa jẹ́ kí gbogbo ẹ̀ dá, káwa náà lè gba àwọn ọmọ wa sí ipò ìjọba. Bàbá wa ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ohùn. Mo fẹ́ ká fojú sùnùkùn wo àwọn nǹkan kan tí àwọn kan rí bí ìpèníjà, àwọn kan dẹ̀ ní kí n ṣe ìpèníjà pé ara iṣẹ́ òṣèlú ni. Ó ní àwọn nǹkan tí ẹ̀ ń kojú, bóyá tẹ̀ ń pamọ́ra tí ẹ̀ lè fi bẹ́ẹ̀ sọ sí ìta, torí pé ohun tí aráàlú ń retí ni pé kẹ́ ṣiṣẹ́ tí yóò hàn dé láàrin ìgboro. Gbọ́dọ̀ àbẹ́ ni pé àwọn kan èrò ńgbà tí wọ́n ní pé kẹ́ ṣáà máa ṣe kó jẹ́ pé sí ọ̀dọ̀ tiwọn. Nínú àwọn ìwádìí ohun fimúfilẹ̀ ta ti ṣe káàkiri ìgboro, ó jẹ́ ká mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ gbà ẹlòmíà fi ilé ẹ̀ sílẹ̀, àwa bá honourable mo fẹ́ travel out, kí ló ń lọ ṣe? Mi ò mọ nǹkan tẹ́ bá ní kí n lọ ṣe ni. Bóyá wá wà nínú àwọn ètò yìí pé ara ètò yẹn náà ni. Ṣe rí, ó pín sí méjì. Ẹ ṣáà wò. Ṣe mọ̀, Nàìjíríà ìlú wa ni, kò síbi tá a máa lọ tó dàbí ilé. And sometimes téèyàn bá preach pé ilé ló dára ju pé kéèyàn jápa lọ, ó máa dàbí pé tiẹ̀ ló ń bá rẹ̀ sọ. Yes, òdìkejì kéèyàn lọ abroad, èmi fi pé téèyàn bá jápa yẹn, bóyá èèyàn fẹ́ lọ kọ́ specialist trade kan téèyàn fẹ́ mú padà wá sílé ni. Èèyàn fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ yẹn ni tó ní àfojúsùn. Yes, specialist tó fẹ́ padà wá. Without that, kò sí point, because ibi báyìí
gbogbo ọ̀rá ẹ̀ gbogbo mùdùmùdù gbogbo nǹkan tó ń jẹ́ ibi báyìí ló wà àwọn òyìnbó àwọn Chinese àwọn gbogbo tẹ́ mú àwọn Chinese gbogbo wọn wá ń kó nǹkan lọ à ń bọ̀ sí bọ́sẹ̀ àwọn àtàwọn àbí báyìí irọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ibi báyìí ibẹ̀ ni ọlá ọrọ̀ gbogbo ẹ̀ wà so ó wá kù sí wa lọ́wọ́ bí a ṣe máa tap our commonwealth resources. I'm offering an example. Just last week, this last week, Mulo represent speaker in South Africa on the first roadmap of between partnership with South Africa and Nigeria on solid minerals. The bad in Conti ibẹ̀ bí ni pé láti 1785 ní South Africa ti mine 1785. Kẹwàá wo wọn ní epo wọn ní kankan bọ̀ ìyẹn ni wọ́n fi ń jẹ́ South Africa lẹ́nu àwa tó jẹ́ pé kò sí state tẹ́ bá lọ tí kò sí nǹkan nísàlẹ̀ tó wà ń bẹ̀ but ṣe mọ̀ it's the will now for us to be decisive that look nǹkan báyìí tàbá place on emergency ó tó láti fi sort out gbogbo nǹkan tá à ń sọ yìí ó tó kò sí wọ́n pariwo lithium ní gbogbo àgbáyé ó wà Nàìjíríà wọ́n pariwo gold ó wà Nàìjíríà mi ò mọ nǹkan tẹ ṣé kílẹ̀ tó fẹ́ sọ ní epo ó wà Nàìjíríà àwọn ò lépo wà lépo epo yẹn ti wá jẹ́ ká wà lazy káyọ̀lẹ̀ you know so our ability to tap our commonwealth our natural resources is huge in that same meeting ni mo gbọ́ pé coal tí wọ́n ṣe ní Enugu wọ́n ti mine ẹ̀ láti joy and it's almost like number 3 or number 4 in the world ṣé kòkó la fẹ́ sọ ni tó jẹ́ pé àwa gan ni kòkó wa ló ṣe kiri even cassava wa tó ń sọ pé cassava is one of the best but kí la ń get out of it. So these are the issues that we need to leverage on and we need to look at policies how technology can help in enhancing our growth. Ìmọ̀ ẹ̀rọ torí fi táyé báyé sí náà ní ká bá wọn yí sí bàbá wa ẹ ti mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ̀ ń gbé ṣe ẹ sọ̀rọ̀ ojú náà ẹ sọ̀rọ̀ rírí dájú wípé tọ̀sán tòru oríro kòṣò ní ẹkùn kejì Surulere ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀yin àgbàlẹ̀ ní bẹ́ẹ̀ bá ń gúnyán bọ́ọ̀lù a ní ọ̀rẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ bá sì sọ̀kò sáàrin ọjà náà a tún lọ ọ̀rẹ́ tiẹ̀ a sì tún ní ọ̀tá ìgbọ́lọ́pọ̀ gba àwọn míì àmà sọ káàkiri ìgboro pé ẹ má da honorable yẹn lóhùn jáde àríṣẹ́ wọn tí wọ́n ń ṣe tẹ́ ẹ bá béèrè pé kí ni nǹkan tẹ́ ẹ̀ rí tí wọ́n ń ṣe á ní a lọ bá wọn honorable ọmọ yín bímọ wọn ò dá wa lóhùn honorable afẹ́yẹ́ yóò kú ìyá wa kan padà wọn ò dá wa lóhùn ṣára ṣé àwọn aṣòfin náà nìyẹn pé ká tó máa gbé bùkátà mọ̀lẹ́bí wa. Ibi tá a bára wa ni tó bá jẹ́ pé ètò ti wà ńlẹ̀ for social responsibility so that àwọn nǹkan tó bá jẹ mọ́ social welfare government and governance máa ti ní a particular law set out for that because ilé ìlú tí ẹ fi kọ́rọ̀ federal government grants tí a ní opportunity láti dá sí àwọn èèyàn wa tó ti rí federal government grant gbà á ní kàn sọ fún wa pé wọ́n ti gbà wọ́n mẹ́nu dákẹ́ wọ́n sọ̀rọ̀ ṣé yẹn dá so and mo wá sọ fún wọn ní meeting tá a ṣe the last one mo ní màá publish gbogbo list yẹn wọ́n ní kí n má ti publish kò rí bẹ́ẹ̀ kankan ṣe so our attitude must change. If you purely believe in Nigeria, your attitude must change. We must love Nigeria. We must wear Nigeria. We must talk Nigeria. Our attitudinal changes must start here and be counted. And look, enough of all this. Nigeria must move forward and Nigeria must be great. It must be our attitude. And that's why ìyẹn ló lead tó jẹ́ pé president wa fi ní pé
it must even start with a national anthem. You know, let's go back to bóyá tábà go back to that national anthem. Ìyẹn náà á jẹ́ kó rí wá wú láti máa mọ̀ pé yes, these are the things that needs to be done. And I tell people without messing word pé even tábà mú pledge wa lásán, national pledge wa lásán, tábà fi ṣe like a religious outfit pé gbogbo nǹkan tó wà ní pledge yẹn la máa gbé ṣe. Nigeria máa dà now. I pledge to Nigeria, my country. You don't have any other country. It means that to be faithful is faithful to Nigeria. It means that gbogbo ara èèyàn lèèyàn fi ń ṣe Nigeria, gbogbo ẹ̀mí èèyàn ní Nigeria. Then service, selfless service, bí ilé ìta ṣe ń sìn pé lò, service to humanity, service to mankind and all that. To serve Nigeria with all my strength. Ẹ máa wo ẹni tó the framers àwọn tó kọ national pledge bí pé wọ́n mọ gbogbo nǹkan tó gbogbo ìṣòro wa tàbá compress it into that with all your strength. Be faithful, loyal and honest. Bàbá wa ẹ kú ohun, ẹ jẹ́ ká wálé ká wá sí àárín ìgboro. Lẹ́nu lọ́lọ́ yìí mo dé Ayétòrò primary school Lágùdà. Mo dẹ̀ nígbàgbọ́ pé abẹ́ yín ni agbègbè yẹn náà wà. Mo wá rí iléèwé kan, mo rí yàrá kàwé kan wọ́n kọ́ ní gogoro, wọ́n ti pa. Àwọn ọmọ ò láǹfààní láti wọbẹ̀. Mi ò mọ̀ bóyá ìdí tó fi lè wọbẹ̀ mi ò mọ̀. Ṣùgbọ́n bó bá tẹ̀ já wípé bóyá aburú kan wà ńbẹ̀ táwọn ọmọ ò fi lè wọbẹ̀ ni wọ́n ti pa. Àwọn ọmọ ń ṣeré lábẹ́ ẹ̀. Kí ni nǹkan tẹ́ ṣùgbọ́n mo wá rí àkọlé kan ńbẹ̀. Mo rí wípé iléèwé kíláàsì yàrá kàwé yẹn kò ní ọwọ́ yín nínú. Mi ò mọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ ń ṣeré lábẹ́ yàrá kàwé yẹn. Ǹjẹ́ ní nǹkan tẹ́ lè sọ sí nítorí pé mo nígbàgbọ́ wípé ó léwu díẹ̀. Okay, so well, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ilé mi. My investigate because téèyàn ò bá mọ̀ èèyàn lè sọ nípa ẹ̀ but máa find out. But nǹkan táwa ń ṣe is that lágbègbè wa à ń wò pé kí ni àwọn educational infrastructure tá a lè kọ́kọ́ provide and all that. A rí pé kò sí adequate classrooms for learning, and even if it's there, it's not conducive for learning. So through the intervention of presidency in collaboration with SDG, àti ṣe 6 classroom block ní Sanya primary schools. So wọ́n ti parí ẹ̀ pẹ̀lú furnitures and everything. Very soon a máa ṣe fún àwọn ọmọ yẹn kan máa lò. A kàn fẹ́ kí ká wo nǹkan tí contractor ń ṣe, kí bóyá if there are any defects tí ó lè wà within the period, kó má jẹ́ pé ìgbà tán bá bẹ̀rẹ̀ sí máa lò la máa rí and all that. So hopefully the next 2 or 3 weeks ó yẹ ká sí Sanya primary school, the 6 blocks of classrooms that ṣe síbẹ̀ and all that modern new infrastructure. Now also ní Ayétòrò yẹn náà, Ayétòrò primary school, I think we're doing another 4 blocks ní Ayétòrò primary school yẹn, but yẹn ṣì wà ní Kaka stage, it's still in the preliminary stage, so we're hoping that by December, January we're on parí yẹn náà, you know, so that conducive physical infrastructure á lè wà, so that àwọn ọmọ yẹn á lè kàwé wọn dáadáa, wọn á lè ṣe iṣẹ́ bó ṣe yẹ kán ṣe. Also a tún wá wò pé apart from the physical infrastructures, what are the materials, educational materials tá lè fún wọn tí wọ́n lè leverage on? So we're doing selected schools now. We started with Akonji primary schools, wọ́n fún wọn ní school bag, math set, computers and furnitures and exercise books, so that early ease learning aids wọ́n ṣe yẹn last week and all that. So it will go around practically all the schools that ní ní constituency wa, and I think also in view Imam Shaib, because of the way the environment is, how I renovate and become big, is also in the pipeline. These are the kinds of interventions we're doing in terms of educational interventions.
So bàbá wa àdúpẹ́ púpọ̀ torí gbogbo àwọn ohun tẹ́ ẹ mẹ́nubà yìí ó fi hàn dájú wípé ẹ mọ agbègbè yìí dunjú mo tiẹ̀ ti rọra ń gbọ́ lábẹ́lẹ̀ àwọn àgbà ní wípé etí ọba nílé etí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ó tún ní àwọn àkànṣe ètò kan tẹ́ tún ṣe fún àwọn opó láti lè nu omijé wọn nù láàrin bí ọdún kan lẹ́ti gbé gbogbo eléyìí ṣe ní gbólóhùn kan kí wá ní kí àwọn ènìyàn yín ní ẹkùn kejì Surulere máa retí gẹ́gẹ́ bí aṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ wa Àbújá kí ni kán máa tún retí lápọ̀tún. láti dáhùn gbogbo ẹ̀pọ̀ sá ǹjẹ́ àṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtàwọn èèyàn yín kó tó di pé wọ́n dìbò yàn yín ṣáàjì àṣepọ̀ yín ṣó tún ṣì wà bó ṣe wà tẹ́lẹ̀. mo gbọ́ fẹ́ sọ pé nǹkan tèmi ń fẹ́ látọ̀dọ̀ wọn nìkan máa kọ́kọ́ máa gbàdúrà fún wa fún agbára tó kún wọn ò tí ì rí nǹkan kan mẹ́wàá ń bọ̀ tó máa rí ní dáadáa in terms of development ni and why I said that is that during the electioneering campaign we went through 493 streets walking and knocking on their doors and we saw that we have just 1/3 of road infrastructures that have been done so catch up Lanre. So Tabanche 100 per year, we're still going to be doing catch up. So it's a whole lot of work and now I can tell you that within the last 1 year, I've had 5 stakeholders meeting. As the need arises, quarterly, as the need arises, stakeholders meeting on road infrastructure, stakeholders meeting on 1 year in office, stakeholders meeting as the need arises, and that is what I said to them. And most of these places that and share road interventions kò ń ṣe pé a kàn fẹ́ ṣe pé bóyá nǹkan tá a rí ni nǹkan tá a wò pé kí ni solution ni and kí ni àwọn nǹkan tá a ní láti ṣe and sometimes ó máa dàbí pé à ń ṣe àwọn ibì kan ju ibì kan lọ mo explain fún wọn even at the stakeholders there's sometimes tó bá jẹ́ pé a lè mú street mẹ́ta pọ̀ tó wà pọ̀ so that a lè lọ sínú canal straight àti solve issues about a volume of tendencies nìyẹn ṣe get kó wá dàgbà honourable ń ṣe side kan kò ṣe side kan pọ̀ àti jókòó àwa náà ti ṣe preliminary studies wa tó wá dàbí pé which are the short medium long term that we need to do those ones we need to do speedily we're doing it and we're addressing it now in terms of empowerment àwọn oko wa they are placed on social responsibility and ìyẹn jẹ mí lógún gan and every empowerment we've done till date women has been the number 1 priority there's no empowerment. nínú gbogbo ètò ìrónilágbára yín àwọn obìnrin. Yes, they are number 1 priorities because taba solve issue the girl child and the woman 90% of the problem of this country is solved. But any society that neglects that aspect is almost tending to not properly annexing the potentials because àwọn náà ní agbára ilé agbára wa so it's important so gbogbo yẹn I mean sometimes it's countless gbogbo nǹkan tá a ti ṣe within these few periods of time. àwa náà tiẹ̀ ti rí torí pé nígbà tá a bẹ̀rẹ̀ ètò ya sọ pé wọ́n ń ṣe bẹ̀bẹ̀ ọ̀pá máa béèrè pé ta ló ń ṣe bẹ̀bẹ̀ ẹ ti wá rí báyìí pé àwọn bàbá wa tí a gbà lálejò lónìí honourable architect Lanre Okunlola wọ́n ń ṣe bẹ̀bẹ̀ ní ẹkùn ìdìbò kejì Surulere tí wọ́n ń ṣojú nílùú Àbújá wọ́n wá ní ká máa sọ wípé ẹ tí ì rí nǹkan kan o kébìsí jà dúpẹ́ lọ́wọ́ bàbá wa. bẹ́ẹ̀ ni bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín àfikún díẹ̀ bẹ́ẹ̀ ni òun náà láti gbé lẹ́nu àfikún kan. àfikún ẹ má bínú a tún ní nǹkan tó wá dàbí pé kí la lè ṣe fún àwọn ọ̀dọ́ wa tó máa dàbí activities fún wọn tí wọ́n ní máa lọ kiri and all that a ní football team àti ní ká tó wà níjọba but a tún ti continue and all that so and wọ́n ti wà nínú Lagos State league kìíní right now LOF
Love United ni so àwọn jẹ́ bí nǹkan tá a fi ń catch àwọn youths wa and occupy them, give them a sense of belonging pé okay tẹ́lẹ̀ bá ń lọ then àwọn other social responsibilities tá a ṣe jam the last jam tá a ṣe I think we did 1,000 jam and we're hoping to increase as the time goes on and all that and every other so many things that I cannot recall. Ẹ ṣé bàbá wa ẹ kú ohun ó dẹ̀ wù mí kí n béèrè ìbéèrè kan àmọ́ àyè fẹ́ má gbà wá mọ́ àmọ́ wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ bá mi dọ́gbọ́n sí i ǹjẹ́ àṣepọ̀ tó dán mọ́rán ṣó wà láàárín ẹ̀yin àti àwọn ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú gómìnà ìpínlẹ̀ àti àwọn agbègbè ìgbèríko ǹjẹ́ àṣepọ̀ tó dán mọ́rán ìjọ wà láàárín gbogbo yín tọ́wọ́ yẹ olóyìnbó pè ní synergy kí gbogbo nǹkan kó lè bàa máa jọra wọn fún àwọn aráàlú. Ṣe mọ̀ pé àwa la ṣe.